ikú ti pa màmá wa deconess Felicia Folúkẹ́ Ògúnjìmí. aya pásítọ̀ Emmanuel Olúwọlé Ògúnjìmí ó mà ti rọ̀rùn alákejì. màmá chief Olúwamúyìwá Ògúnjìmí. bàbá gúnwà of France ti lọ sọ́run àrèmábọ̀. ohun gbogbo ni ó kó ó dá mi lójú ilẹ̀ ni ó kù. màmá Olúṣèyí sùn bí òkè. màmá Ìyábọ̀dé mà ti rọ̀rùn alákejì. màmá Bíọ́lá ti fayé yìí sílẹ̀ láì sọ fẹ́nì kankan. ikú apẹni à ń pè. ikú apẹni tí ń pẹni. ike pọmọ kékeré ọmọ jòjòló. ikú apolówó bí ẹni tí ò lówó rárá. ikú apatálákà tí ò ní dúkìá kankan. mo ṣe bẹ́lẹ́dùmarè nìkan ni ó kù. lágbára ikú ò ní ká nílé ayé. ikú wọlé aró pàró. ikú wọlé osùn òpòsùn. ikú wọlé lẹ̀kẹ̀lẹ̀kẹ̀ aláṣọ ló fún gbòòbí àlà. bàbá Gúnwà Múyìwá bàbá ẹkú afẹ́ràkù ẹni rere tó lọ. ṣe yóò ní màmá mọ́ ọlá olúwa mo ṣe yín pẹ̀lẹ́. olúwa kọ́ wa kí màmá sáfẹ́fẹ́ rere là ń bèrè lọ́dọ̀ ọlọ́run ọba. ìyábọ̀ àti olúrántí ẹ pẹ̀lẹ́ ọlọ́run ò ní ṣe ní tẹ̀lé ń tẹ̀lé. àjànàkú ti kọlù mi o. ìpàdé dọ̀rùn alákejì. ẹja ńlá kan lùdò erinwo. àjànàkú sùn bí òkè ó wá dábẹ̀gbé. Felicia ò lè dìde mọ́. ọjọ́ tọ́rọ̀ bá díjú fọ́mọ ọmọ àtọ̀yà rẹ̀ lọ á pẹ́. ìyá mi èyí mo rí èyí mo wò. ìyá fojú àgbà wò àtẹwọ́ àdúrà sílẹ̀dùmarè ọba. gbogbo ọmọ pátápátá ìyá yín mà ti lọ ó sì lọ ọ̀dọ̀ àláwùrà bí. Felicia Folúkẹ́ ó mà ti rọrùn alákejì. tọmọ tẹbí tará ẹkú ìdárò ẹni rere tó lọ. àwáyé ikú òsì bá ti wáyé gbàrí làárí. a ò rí tọ́lọ́jọ́ ṣe Felicia ó di gbére ó dojú ọ̀la ìpàdé tún dọ̀rùn alákejì. àṣẹ ẹrú ló ń gbẹ̀yìn èéfín nínú oko. iná ló ń gbẹ̀yìn ẹgbẹgbẹ̀rún ògùṣọ́ jàre. etí òsì lórí mọ́ orí dàpọ́là igi. ìkáwọ́ òsì lọ́wọ́ mọ́ ọwọ́ di làǹgbà. àṣọjú ọba kú làdèrè. mo po nílé onílé ò jẹ́ mi mọ́. mo pe deconess Folúkẹ́ Felicia ò dá mi lóhùn. màmá wa lórí ilé ọmọ dákẹ́ lọ kọrin kése. èmi ò mọ̀ pé erin lè wò lógún ọdún. bẹ́ẹ̀ ni èmi ò mọ̀ pé ẹ̀fọ́ lè wọ̀dàn lọ́gbọ̀n oṣù ó jàre. òjò ti pa gárẹ́rẹ́ tẹ̀wọ̀kọ̀. màmá wa ti rọrùn alákejì o. ọmọ Ìbàdàn mẹ́sàn-án ò lè dìde mọ́. chief Olúmúyìwá Ògúnjìmí bàbá Gúnwà of France ló ní máa wá bá òun kìyà òun. ọmọ Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀. Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀. ilé Olúyọ̀lé o. ìlú Ògúnmọ́lá olódòdó kẹ̀rírí lójú Ògún. ìlú Ìbíkúnlé alágbàlá jáyájáyá. ìlú Àjàyí ògbórí ẹ̀fọ́ṣẹ́ fìlàfìlà ṣe báwọn ló ń kí ilé rẹ̀ Felicia. ìlú Látọ̀sà Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìbàdàn ọmọ àjọrò sùn. ìwọ lọmọ àjẹgbíyàn ọmọ fìkara ń fọ́rìn mu. Ìbàdàn májàmájà tó fi kára wájú lẹ́rú. ọmọ agbọ́sásá ogun máma sá o. ọmọ agbọ́yàyà ogun máma yà. ọwọ́ ló ní Ìjẹ̀ṣà àkọjá ló lò Ṣògbó. Aláké ló lè gbàgé. Irúwà Ògìrìwà ló kalẹ̀ sílùú Ìbàdàn nílé bàbá tó bí ọlọ́mọ. òjò láńrọ̀ mi wẹ̀ nílẹ̀ rọ́ọ̀lọ́. Felicia arọ́lù owó arọ́lù ọmọ. Ìbàdàn ọmọ ògbéni níjà máa bẹ̀rù ọ̀tẹ̀. Ìbàdàn márùn mákọ̀gùn ni wọ́n kílẹ̀ àwọn bàbá tó bí wọn lọ́mọ. Ìbàdàn là ń bẹ̀ kó má máa jagun mọ́ tó tún bá ní fìdá ogun ní kíkan. Ìbàdàn ọmọ àjòrò sùn. Ìbàdàn májàmájà tó fi kára wájú lẹ́rú. Ìbàdàn kúrẹ́ o. Ìbàdàn bẹ̀rẹ̀ kí ó tó wọ̀ ọ́. ibi olè ti gbé ń jàwé wíwùn. Ìbàdàn ti ń gbonílé. bẹ́ẹ̀ náà ló ń gbàlejò ẹlẹ́yẹlé lomi ti tẹrú tọmọ láyé pọ̀ mú. àṣejùrẹ́ ló mú abububu ẹ̀. a kì í wá ayé o ká má kù síbi ìkan ìjà gbọ́rọ̀ láàrùn Ìbàdàn. tẹ̀mí tara tọ́jú ló mọ̀ pátápátá ló ń ṣèdárò lẹ́yìn ẹni rere tó lọ. wọ́n ní màmá àwọn dá wọ́n ní màmá tó ń dúró tọmọ lọ́jọ́ ogún lé ní. wọ́n ní ìyá àwọn ìyá alálùbáríkà. màmá bó bá délé kẹ́kílé bẹ́ẹ̀ bá dáná kẹ́kọ́ náà. ohun tó bá ń jẹ lájùlé ọ̀run ni kẹ́ máa bá wọn jẹ. ó di gbére ó dárìnà kò ó tún dọjọ́ mìíràn.
lọ́mọ líṣà bí ọmọ agbòǹgbò àkàlà.